ọjọ́ kẹtàlá oṣù kejì mo ti ń retí ọjọ́ ọ̀hún ti pẹ́. ọjọ́ bíbí Démiládé abiwà pẹ̀lẹ́ afínjú arẹwà lóbìnrin. agúnlẹ́yinjú olóríire ọmọ. apọ́nbéporí Àníkẹ́ arẹwà pàtàkì tí ń fojoojúmọ́ tàn bí ìràwọ̀. mo ti kọrin ewì káwọn arẹwà èèyàn lọ́pọ̀lọpọ̀. níjọ́ tí mo mójú bolúwa tóbi ni mo mọ̀ pé wà tó kù síbì kan. kéèyàn ó níwà mẹ́sìn mẹ́wàá gbọ́ àpẹẹrẹ pàtàkì ńlá ní kẹ́kọ̀ọ́ dírọ̀ séèyàn. adániwáyé ò ní fèyí sópin gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. àṣeǹṣe tún ṣe lágbára Elédùmarè ò ní fi tọdún èyí ṣàṣe mọ́. ìbànújẹ́ ò ní kàn ọ́ lágbára Olúwa ò ní kú kógo rẹ̀ ó tó tàn. bẹ́ẹ̀ ni bá ṣe ni ẹ jẹ́ ká wí Démiládé séèyàn púpọ̀ ó ṣe é bá rẹ́. bẹ́ẹ̀ bá ládégún alógún ìgbésí ayé ọmọ Tìjání ò fagbe. bí bá ń bá ní í ṣe tòun tinú kan ní ìyànjẹ òun ìwọ̀sí ńlá Àníkẹ́ ò fẹ́ràn. ọlọ́jọ́ òbí jẹ́ wá kí ọ̀rẹ́ lé bàbá rẹ kọ̀dírọ̀ ọjọ́ bíbí rẹ lè ní jẹ́. ẹ̀yin ni kò yẹ ẹ̀ṣọ́ ọmọ agbọ̀nyò. yẹn bí lólú ọlọ́tà ẹ̀gí ọmọ alẹ́rí ikúdógún. àádọ́jọ lẹ̀ṣọ́ nílé gbọ́n alákótabíran ló kó wọn lọ sógun. ogun ló pa wọ́n tí wọ́n fi kàádọ́ta ẹ̀rìndésúnlé ẹ̀rìndésúnde. ẹ̀yin lọmọ igúnnugún balẹ̀ ajorí àkàlàmọ̀gbò balẹ̀ àjẹ̀dọ̀. tẹ̀tẹ̀rí ló pẹ́ lẹ́yìn tó balẹ̀ tó jẹ̀ fún akọni. ẹ̀yin ni kò yẹ ẹ̀ṣọ́ ọmọ afàtì ẹ̀yọ̀. ọmọ agbẹ́yìn ọmọ agbẹ̀yìn ọmọ agbẹ̀yìngbẹ̀yìn tó dì mẹ́sí lẹ́yìn ọrùn kò jẹ́ kẹ́sí Oníkòyí ó lè roko ìwọ̀fà Òkòyí ò lè rodò. ogun àjà ìwẹ̀yìn ló ti mẹ́sàn-án wù mí jojúmọ́ ogun ló múlé gbẹ́sùn mi lọ. ìran Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn gbangba wájú ni wọ́n fi gbọ́ta. àṣèyí á tún ṣàmọ́dún Olúwa tóbi òní ṣubú fọ́tàyọ̀. Àjìyá Kọ̀dírọ̀ wọ́n wá lè béèrè pé ta ló kéwì kì ọ́. Ọlárewájú akéwì mọ̀ràn ni èmi nìkọ̀tún ìmọ̀dù ọmọ.